lọ́dún kan ọdún náà ti tó bí mẹ́ẹ̀dógún àbí méjì làbáyé tí mi bá ṣe mistake. Mo ní ṣóò kan tí mo fẹ́ ṣe nígbàdàn. Brọ́dà mi ti gbogbo ayé ọmọ mi yẹn Aláṣẹ Wàṣọ Alábí Pàṣọmọ àjọ plan ẹ̀ ni. Ṣóò mi wá kú ọ̀la ni wọ́n gbé owó ta wí pounce ni. Lọ́wọ́ gbé ká Pàṣọmọ àmọ́ ọmọlé. Kó má ba àbí lẹ́ẹ̀dẹ́ jẹ́ kò break news fún mi ní ẹnu ara ẹ̀. Ó rán àwọn cabinet pé kan sọ fún mi pé ẹ tètè sọ fáwọn so that a lè mọ bí ó máa wà kankan bí ṣe. Láǹtọ́ máa sọ fún mi sí aago mẹ́jọ alẹ́ program mi kú ọ̀la. The executive governor of Oyo State, Alao Akala, ni mo pè as the special guest of honor. And his deputy àtàwọn jàkọ̀jàkọ̀ bíi wọn kí n má fa ọ̀rọ̀ mi lò. Mo ti rí pé special guest artist ni tó jẹ́ pàṣọ disappointment ti wáyé báyìí. Wà á sáré pé bàbá ẹwọ ọdún tí mo sọ nítorí ẹyin TikTok star tó ní yíò pé tẹ star lórí Facebook tẹ ronú níta tí ń bá lọ. Bí mo ṣe pàláwó, brọ́dà mi, ó ti ṣẹlẹ̀ orin kí ló ṣe lo dínkù máa tó gidigidi dé ní ẹja ní sọ tó bá fẹ́ sọ aláwìyé. Ṣé mo pé mo níṣọ́ lọ́la ọ́nì ọ̀fun ọ̀sẹ̀ mi náà ní lọ́la ní aṣọ pẹ́kọ̀ọ́ tó fẹ́ ṣe ní ìbàdàn èmi náà fẹ́ ṣe lẹ́bùdé mẹ́ta lọ́la àjọ wọn ní kí ló ṣe lọ́ bàbá là mo bá yín mú lọ wá plan b kó wá sí fúwádì ní mo ti wá gbogbo ẹ̀ kalẹ̀. Ìbàdàn bọ̀ tó dé ọ̀nà ọ̀bẹ yẹn long bridge wọ́n ní trailer kan da epo nù àlàó tọ̀ padà ó lọ gba ọ̀nà abẹ́òkúta wọ́n ìbàdàn torí tèmi. Ọlọ́run wá bá mi kẹ lọ́jọ́ náà lọ́n bá mi pọ́nlé lọ́n ṣàánú ẹ̀ fún mi jọ́ náà ọjọ́ yẹn ni Akala ní àká. Torí mo sọ pé ẹni yí ìpromptu alẹ́ àná ni mo pe o. Àní gọ́vùnà bá ní àáfún ọ ní bàbá Látìn ní MC. Ọ ní àáfún àyàwó ní Mẹ́ka. Wọ́n bá tún ṣètò owó, wọ́n tún ṣètò owó, wọ́n tún ṣètò owó. Ìyẹn túmọ̀ sí pé Fàmáyà Mẹ́lìmẹ̀lì kọ́ Nàìjíríà àti Káyírá yà ara wọn. Tó bá ti ṣe bá àdá sọmọ làkejì multiple ways ló máa fi gbà á padà. Ladies and gentlemen. Lágbàdàn ò bàjẹ́. Lẹ́mi máa la ló ń gbọ́. Àjẹ. Tó bá di lọ́la. Àwa wọn ní. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Má ṣe ọlọ́wọ́ wa ọ̀la. Láhá ó lẹ́wà náà kò wá láti. Ní ìyá jẹ́ kí ọmọ ìyá mi ò lè wọbi tó wọ́n ti mú owó tó wọ́n fi fún mi. Àmọ̀ ròyìn. Wọ́n gbé wa débẹ̀. Ṣé everybody lis ten o? Ẹ jọ, one of the reasons why Ahmad brought me here is because. Ohun yín clear ju báyìí lọ, ohun yín clear ju báyìí. Ẹ kúrò ní ẹ̀rọ bàbá wa, ẹ̀yin bàbá wa. Yes sir. Ọlọ́run ní fún ní ilẹ̀ fẹ́ ṣe fún wa lẹ̀. Àmì. Ọ̀rọ̀ owó ẹ̀yin lẹ ní ìlú kọ́. Bàbá wa fẹ́ pè yín bí ó kọ́kọ́ sọ̀rọ̀ owó. Bàbá pè yín tó fẹ́ sọ̀rọ̀ owó. Ẹ bá tóbi ṣàkọ́kọ́. Ó ní ìdísà. Ẹ ní sùúrù. Ẹ ní bẹ́ẹ̀ máa fi ṣàkọ́kọ́. Yes, I'm saying the fact. Yes, it's the truth. Yes. Ẹ nọ. Ìsúpàṣà mi lè rush. Ẹ bí àwọn ẹtí mi lọ. Ẹ bí tẹ̀ kàbá tí èjì ẹgbẹ́ ní tètè ṣe kí ni. Kẹ́ ṣe tẹ́ máa ṣe. Owó orí òtẹ̀ ní ìkọlẹ̀ máa kọ́kọ́ gbà sẹ́. Ẹ̀yẹ máa wọ̀ ọ́rẹ́. Kò ṣe bó ẹ tó bá máa kọ́kọ́ sọ̀rọ̀ owó ń bí lé yìí ó gbọ́dọ̀ pẹ̀ láti ní mílíọ̀nù $100 million, $50 million. Ìbàdàn yẹn tí Alhaji Ahmad sọ ó ṣe lé nìyẹn ṣùgbọ́n níparí ẹ̀ àti owó Akala àti gbogbo ẹ̀yin lẹ́lẹ́ o.
I am the one who is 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 the